iyawo re ni bi owo ale ana nigba ti baba jeun tan sadede ni owo kan kan gba ona loju kai ah oni bi baba se subu lenu ni o ba le mi dada mo ka to wi ka to bo kile oni o to mo baba ti ku ah olore o baba ti ku O la Abejoye kantin kantin o la Abejoye be ba jo ko lori aga mi won ni ka woru molege bara di yin lo ah ma bi e wo ni aja yin ti wole da kun mi yo fe jewe eh oju mi ogun enu mi ogun igbesa mi ogun iro mi ogun be ba de wo ada to ah O la Abejoye. Ah, Olodumare, ku se re o. Mo ki gbogbo eyin ololufe ikoni yi. Mo si ki gbogbo eyin ti e finu. Toko toka ti gbogbo ara yin feran ise ranse onise ti Christiani ita gbo si Christian drama. Mo tun wa ki eyin ti enife si ati ma wo cinema ise ranse manzion ah e se lopolopo akiye gani e papa ise ranse Abejoye omo ti bernese ah omo ti lo bi odun melo kan ah o ti pe gani opolopo mo wo pe ah ya kikini o ti pari igba ti ija bandele ati yawo e ti pari en ti etina o ti wa boko re ni Nigeria o ye ko ti pari sugbon to e mo pe oro olorun otun otun ni jojumo oro olorun ti en ba so pe o ti pari olo so pe ko ti tan o o tun ku adupe ise ran se si n tesi waju be ni ah sugbon mo fe ka ya bala kan wo egbe ti se ran se de lowo lowo bayi papa araba oja mo fe ka joye nkan kan wo nbe ka joye nkan kan wo nbe nje mo pe bi se ran se se ni agbara to awon alakesi sisa kesi nkan kan awon alakesi won sakesi nkan kan kekere ti mo fe kajo yewo nbe nkan akesi bi meji pere na ni o bi meji pere ni sugbon okan na ni kan je ka yewo loni to ba to di ojo mi a tun ye mi wo mo ki ba mi ninu ise ranse ba mi ni gbogbo ona ba mi ninu imisi ba mi ninu ka ko ba mi ninu ka direct ba mi ninu ka to ni gba ta ba se editing evangelist Mike Bami Loye oro araba oja oni akisi ti awon alakisi se ninu ise ranse kini won kisi nbe e wo araba oja agbigbo kabiti oten gbowo wa agbigbo kabiti oloju di oterere gbowo iku adide agbigbo kabiti abere omo olomo fi gba ori fori mu mama gboro ka joji mo gbo ko se pada sibi to tin bo fun omo da laba o mo pa lase fun oni ni oruko Jesu Jesu alagba wi mi o se o Jesu Abejoye o se o e wo laarin yi se e ti kesi oru ogajo lo lo ka baba imole to fe fo leti e ti ri baba na wa gbianju won dide abatunde ko wa je olori ko wa je okan lara awon afobaje ta ro pe o ti boju weyin to je pe suspense na fi yan se fun wa igba ti araba oja to fe gba leti ti agbara ji de si fun ti oye ti gba mo agbara ji de fun ko de ti gba mo abi be ko ni araba oja pelu ase ti olorun fi senu omo re ranse re pe ko pada sibi ti tin bo pelu owo re to gan ibi ta kesi wa wa ni o
oru ogajo ni araba oja fe lo gba leti se be ko ni sugbon gba ti araba oja o bale ojumo ti mo te ba si kesi inu ilu kan na ni won wa adugbo kan na ni won wa ohun to sele loyinbo n pe ni continuity error mo se ba eyin te mo jume lo mo se ba eyin te ni gbogbo oye ta wa oni oru ogajo to fe gba omo Jesu leti ti ori eti n gba to pase mo ko pada oru ogajo na lo ye ko bale tori ofe ni oro emi ni bigba ti na ba tan to ku pipi ni mo sele won ni kankankan lewe na jumo wara wa lomode to ku esisi bo ehe kankankan ni sele won sele sugbon ojumo ti mo debi wipe ati lawon omode awon odowere ti won tun pejopo nta ehe esi mo pe ile yoba awon omode yi se be omode oni mo pejo laro kutukutu oloko ti gboko lo lodo ti gba odo lo akisi kekere yi oni nkan ti awon alakisi se nipa ise ranse Abejoye nibi ti abade to ba to di igba mi won tun kan si lori akisi mi eyi ti awon alakisi se lori ise ranse sugbon eyi o di agbara ajinde agbara ijiri okan ti oluwa fe fi gbise jade to si n ba opolopo aye awon niyan pade pe Jesu ta nsin yi o si ni agbara this is just a technical aspect ko lo ko se pelu okun emi ti benu ise ranse na e se o a to pade nigba mi omo yin ololufe yin soji